أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله وآله وصحبه ومن والاه أدبفون ولم أبان يلون لقو أتروك يا تربفون نبي محمد صلى الله عليه وآله وسلم تسليما أتوني تواني AGBOYE ESIN ISLAM le ijo mo wa se ti gbo wa ni gbojo jima ni bi agbo mejo si agbo mesan pm to ma se bi aso ti Nigeria ni data ba ma ba oniran ara won afa awon ti won gbo ESIN ISLAM yi lopolopo ta ma ba won pade nbe gbo gbo gba ta ba tin pade ara wa olodun da ko ma se ni rorun o wala gbara re wa ju olodun wala alquran wa ju olodun bakana ayo yo le fun wa lati ma pe wole ni gbogbo gba ti ba tin ku seju me gbogun teto yo pari ti o ma se dey time 8:45 ti o ma ku 15 minutes to 9 insha Allah ta'ala ta ma biri biri nipa nti awon afa wa ba fi da wa leko abi nkan mi to ba ru wa loju ni ran Islam abi biri bisi re ba wa le njo yen pelu gbo olohun afa da wa lohun lori e bi ba wa sin le ku si ti ju nbe insha Allah so to ba tele awon afa ma se down lori e fun wa bi bro de lai ta'ala wa iradati awon afa wa ti an se oni ba pade won loni awon afa wa agbalagba ti aju wa loni awon de ne gbaju gbaja awon agbalagba won ni iri ko erin koja mori nkan firi baba ri ni kawi afa wa gba te ti ma je ki jadu aye na ni afa wa sheikh al-adabiy al-allama afa minu tadi abdul karim awon le al-adabiy awon le wo yi o ati ma won tele na baba le wo yi lo masa jadu baba pe wala la ilaha illallah wala ma sha Allah la quwwata illa billah ki gbogbo e to le ma lo na baba wa da kan salama si gbogbo le ki gbogbo le ma gbo wa Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi ta'ala wa barakatuh. Baba wa shebu ko lo masa jari en pe o mo saba dupe fun yin. Ko to ni pa ma be to lo my Naija latest Islamic lecture. Olorun da kun mo jo baje fun lai lai. Al-Haj Muhammad al-Jami to lo ju gan yi fun tan wa fi le pin ka ma ru so to Olorun oba. Gbogbo awon afa ni won fun laye re ko se pe nikan. Ẹni gbogbo nírànrà àwọn ọ̀rọ̀ ọlọ́run lè máa ń gbọ́ ń bẹ̀. Ọlọ́run ṣàbá dúpẹ́ fún ọ ilé iṣẹ́ náà ló mọ̀ ṣàbá gbòòrò rẹ̀. Ọlọ́lá ìlàhà ìlàlá. Èmi ọmọ ìyá yín náà ní o Abdulgafar Ishaq Al-Agorowiy Al-adabiy. Èmi náà lè rí o founder of Rozzaq Al-Agorowiy Al-Rahman. Bàbá ni bàbá Rozzaq Ọlọ́run ṣe ajá tó bàbá. Wàlá máa ṣe Allah la quwwata illa billah. Gbogbo ẹ̀jẹ̀ ti wọlé sílé tó náà gbogbo ẹ̀ kí o. Lọ́mọ ṣàbá kí o ọba àgbàpọ̀ lóyún wọn làmọ́ ṣe Allahu la quwwata. Èyí tí àwọn afáwọn àgbọ̀ ọmọ lè yọ máa bá gbéyẹ̀wò lálẹ́ yìí òun ni gẹ́gẹ́ bá a sì fi jẹ́ kí gbogbo wọn mà tẹ̀rí pósítà rẹ̀ ni òun ni tá à ń pè ní Imora Ninu Islam Akọ̀hárọ̀ tú fún Islam. Bí wọ́n gbà gbé pẹ̀lú ògbó lọ nọ́mbà tẹ́ pè sí ẹni tí ń bẹ lórí péjì náà rẹ̀ bá ti rí báyẹn ẹ ti nọ́mbà tẹ́ péjì tẹ́ pè sí mbẹ̀ tó bá ti di ní 8:45 Nigeria time insha Allah. Ẹ máa gbọ́ wa nítorí bá wí lójú nípa tí wọ́n bá ń sọ̀rọ̀ lórí ẹ̀ ẹ pè láti bèrè ìbéèrè nípa rẹ̀ pẹ̀lú ògbó lọ́wọ́. Bàbá wa Akọ̀hárọ̀ tú fún Islam Imora Ninu Islam ẹ dákun ìbéèrè tá a fẹ́ bèrè lórí ẹ̀ pọ̀ púpọ̀. Akọ̀rọ̀ àwọn ọmọ ṣàdí àríyé pé ìbéèrè wa kọ́kọ́ lórí ẹ̀ ni pé máa máa nà Akọ̀hárọ̀ Imora gan tá máa ń sọ pé Imora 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 Akọ̀hárọ̀ Akọ̀hárọ̀ kí ni túmọ̀ rẹ̀ gan-an fún wa ẹ dákun ẹ̀ làwọn olóyè fọ́lì ẹ̀ tọ́fọ́dọ̀ mọ̀ṣúkúrọ̀ mahajura mi ni lọ mi ni àkà sọ àzàkùn ọmọ. Bismillah ar-Rahman ar-Rahim alhamdulilahi rabbil alamin ar-Rahman ar-Rahim maliki yawmiddin allahumma salli ala sayyidina muhammadin wa ala alihi wa ashabihi wa sallim amin amin. Sheikh Abdulgafar akramakum allah bàbá wọn ní ká dúpẹ́ lọ́wọ́ igbá àtòkùn bẹ́ẹ̀ tó fa omi jáde bẹ́ẹ̀ láti inú kànga ká tó dúpẹ́ lọ́wọ́ kànga kan tó yọ omi bẹ́ẹ̀ kó tó di pé àsọ nǹkan kan ọlọ́run bá wa kí àfa wa ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ bẹ́ẹ̀ láti rí àfa àgbàmọ̀ ọ̀la náà ṣe fi tájú àdẹ́bí ọlọ́hùn tá a lẹ́yìn
Baba Alhaji Agba ti won fa wa ni lowo bi Allah ta'ala an be ni ti won fa mi ati ri lowo na azzakum Allah azzakum to lo si ni ka ma ye ma baba lo alhamdulillah olon afanu re abi bi o alhamdulillah afanu bi muhammad abi bi o amin olon ma sa ba ke baba amin ya ma ke baba amin ya ma ke baba amin ya gugu afa to fo kan si boye ka sa dua fun won na Allah ma sa ba ke gugu ara pa bo yin ya ro Abdulgafar akramukum Allah ta ba nda ko pe at-tahara naam e ri pe ile ki wuna ni gogo ta ba ti ra fa ga ba ile ki wuna azakum allah e ri pe kelma yen tahara e ri pe masjid ari tahura ni okay sir e ba so pe tahura ko wa masjid ari re ma je tuhuran okay at-tahara tu o si le je wa ati tahara at-tahara naam o masjid ari tahura ni mejeji okay boy sir awa baba gbe kale gbe kin wa ni tumo egan na won wa so pe anadhafa okay anadhafa yani gbe ke an-niqa'u aw min al-wasakh azza ke yon mara ko ni bi idoti okay min al-wasakh ya egbin boyza wan nazaha won tun ma npe be yen bi al-bu'du an an-su'i عزكم الله وتركوا الشبهات وما تون بي طهاره بي لودا وافا البعد عن السوء ان كان يودينا كو ني بي ابورو اوكي وتركوا الشبهات ان تو باتي ما بو با روجو تي اوسو كو تون كو مبه مبه كي اوفي تو با روجو له ما بي طهاره بي اكرمكم الله and you want to tohara agboyisa lodo awon afa to eseun baba olohun sa ba dupe fun yin amen ati gbo anti awon afa salaye fun wa ton je atoharo lede ati ni ifosu re lagboni bakan na baba ko tori asuku wa ko do mo ba lo pupo awon jama ni adi pe ona melo ni toharo ku sigan pe kam anwa utara ta ba nda ko pe atohara atohara naam wani nawaan okay nawaan yana meji ni yana meji ni mara tin be yana kan okay nawaan yana meji okay ana waru awon yana okay gile man pe nawaan ni le awon ni nawaan mufradunu nawaan awon ni musanna okay alwaru ni jamure azzakum allah kura man pe jamu simple na pe nemu frat ben kura wa tan gbuwa naam baba n gbadun yin ani na ona meji lo kun si alala an ko gan ni al ma'anawiyya naam awon kan wa pe awon so pe ma'anawiyya awon ni at-taharatu al ma'anawiyya wa at-taharatu al hissiyya awon fa lo na meji ji no at-taharatu al ma'anawiyya at-taharatu al hissiyya meji to kun si no to awa fa mi atu Allahu akbar mubarak to naam ba wan gbadun yi baba awa fa wa ma se ba naam wal meji to kun si no okay sir won so bi al ma'anawi at-taharatu al ma'anawiyya at-taharatu al hissiyya to e wa salaye re fun fofo fun wa kila npe ni at-taharatu al-ma'anawiyya e salaye re bawo kila wa npe ni at-taharatu al-hissiyya al-ma'anawiyya na'am ohun le yi to ja si pe te we ka ba so pe mara nisi ati so fun wa pe keyin o mo ko bi doti okay abi na'am keyin o se matoto na'am matoto kan wa nbe to ja si pe yi to a ni foju ri a le ri okay be le pe a wa so pa be gba mu o kan be nti e a le ri a si le fowo kan pe idoti lele ni awon idoti lawon idoti un a ri bayi pe idoti eyi ta wa ni ri won ni won pe ni ma'anawiyya idoti ta le ri won na pe ni ma'anawiyya yana koko nu naam ohun la awon afa wa gbe kare pe fahiya taharatul qulubi min ash-shirki wal bid'ah fi ibadati Allah ta'ala azzakum ya ti gbo iba mo gbo ewa ni jitutuma etu won le ma'anawiyya oni mimma okan naam ke yo kokon mo min ash-shirki okay ko ni bi ebo yen ma sebo yen ma sebo mara le yen na tolorun bi fa nabi muhammad sallallahu alaihi wasallam a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim
Olorun wa na ko di uhiya ilayka wa ila alladhina min qablik la in ashrabta la yahbatanna amaluk sallallahu alaihi wasallam awon kan yin egbin ke yo po nbi egbin ke yo po nbi ebo sise ninu awon amara ke yo fo kan ma po nbi ebo sise ninu amara do wa boyisa ẹgbọ bayi ko de tun ke le ba tun ke le ba ke ma na wiya pe idoti le bo na olo ni inna al mushrikuna najisun olo la won le bo ni awon ti o gbo olo gbo hun olo ni najisun egbe ni won olo le gbe ni won egbe olo n pe awon eleyin won na la ilaha illallah won le awon le bo awon le bo de ina ru pe ebo ke yan ba ke yan ba ke yan mo ko bi ebo wal bidai atadadale irun mi o la irun mi o la ki la suba daga meji na ke yan alohun fe ki meni n pe a mo n to lohun se fun mi igbo mo mi nafila lo yan nafila le yan yan pe mo si yan nafila amo ko wa so pe meji to lo ni a ki won bo fe ki koja meji bi da anu bo ba n se re leyin won na odo ti bi yan ba ti wa ko bi an bidia to ka fi ibadati la bi sin lohun ni to lohun ina ni Abdulgafar gbogbo n to ba ti do mesin mo ja bi saruji si mo ka ma fe tan si mo ka ma fe tan si akiran ko mo Esin yin fi sa yin fi etan si bi esin. Naam. Gbe ni mara ko won. Ke yo ma gbe ya mara ko bi esin. Naam. E ti ri ba won o kan leyun o wa ni fi ibadatillah ni bi ma jo sin follow. Naam. O wa tun e wa se yin o le ni. Naam. E yo alakoko la nko ma'anawiyya no. Naam. O wa tun wa so ki wa min al-ghilli. Fa eyan ki taharatul qulubi min al-ghilli. Naam. Boyza ken yo tun ma kokan ken yo kokun o tun ma bo ni bi al-ghilli inire ni sinu dire ni sinu ti ase ken yo dire ni sinu bi yan ba diyan sinu ejo re ato re te ba dire ni sinu naam o ba ejo aliki amo le sokun ba ke ma wal janna allah eyan godo ma ko mbele yan na lara an at-taharatu al-ma'nawiyya na'azakumullah lona wo lo fi ribe naam olon lawon kan won wal janna ejo aliki amo gogbo ma ejo jo wa janna naam awon afa olon ni wana za ana ونزعنا ما في قلوبهم من غل اغضوا فما عزكم الله طلب بي يقري رني نكدر نسوجا باكم بي الجنه تسيو الله انا لو انا لا في غدو داسورا سابي كوا سو بي سابي كاد سابي كان جا ها وان اوريرا وان اليري كان كوا جا يلن مسمي كان بي اليري بو سابي كان اوكي كو بام الله اكبر ورا وان تي تلا نبي جاغو باداري بوبو وان اني ري ني وان يداجو وان دودو اولون ina olohun fi aso ayan kare ki wa na zaina ma fi sudurihim min dhillin olohun ni won wa le janna ma bi won se gba tara won akoko fo mo na ohun lo le ma di won ora le janna won eh ama di won olohun ti pari leri won o ye wole wa na zaina ma fi qulubihim min dhillin tajri min tahti mul anhar Allah wa subhanahu alhamdulillah alladhi hadana li hadha wa ma kunna linahtadiya laula an hadana Allah eyan gboro kiyan ni ara awon ilara amara eh taharatul qalbi kiyan okun eyun ta ba ti so yi tojo ma bada e ma gbele yi o kiyan ofo kan ko bi ka dire ni sinu wal hiqidi lara amara nanu akramukum Allah al hiqidi naam enene awon afa e ba ntu kiyan pe nene akramukum Allah enene ni pe kiyan kenin kan koja ko so pe bo si wa mo hiti kan gbaje kan wa ni kin lo si wa ni wallahi ni kan beri na beri na ke yon fo kan ma ko nbe lara mara lo wa Allah akbar mara la ko kon wal hasad afa bi afar azzakum Allah al hasad yon ma ko bi hasad ke yon ma ko ni bi ke ta ero afa bi afar azzakum Allah ba ti wonu le yin ni sin inu globe yara mi o male to bayi afa ma lo e ma du baba ke wa so pe ke wa ma wi ni sin pe ke wa dele ke be ja gaga aga ko kene ke ma wa runu ke ma wa runu ka ti alagun la o so en manu gbogbo wa ko ma ro ma la ke jire to ma pe gan re to ma se ke ta re o manu ati ko ma ko nbe lara ona meji ta yana meji ti ni ra ara ma na wi jana la wa yu wal baghdha akram ko ma binu ara wal baghdha ke yo ma binu ara ni alakum Allah wal karahiya naam asi iyan gbodo to gboku mbili yin ona karahiya naam so ji ba won ti o da mo ke yo into o da ke yo ma labo ma la keji lorun allah ustaz Abdulgafar azzakum inta ti ma gbe ni yo orun fun ke walla po re be ma wa ma se liyun wa ma ashbaha dhalika e gbe ba won fi muamalati ibadillah
eleyun ibada la koko muamala lele keji muamala de hisiya eh o na ni bo meje ke ati de bi hisiya ebi en bi mo kan be ni bi keyin o mo ni bi okan ona to agba mo bi okan a mo po bi ebo now a mo po bi adada le se ibadati la ese ni ni eyun na koko pin na mo gbo yi ba won a ese wa so pe wal wa min al ghilli e ma tu now والحقد والحسد والبغضاء والكراهية وما أشبه ذلك في معاملة عباد الله بوغبليه اوكولون علي بينو اولون تولون معاملة عباد الله عباد الله علي بينو اولون اسي لي بيغون اولون توري بولون اوري او تيلي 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 دولو بينو ري اي بافون لامي اوني لا يضر الشمس la ya duru shamsa la ya duru mulika ikilalun kama la ya duru shamsa yutifahu tofal azzakum allah lo masa jari en tolorun da ni sama na ohun na o wa nu sama abi na lara sama lo wa be afa wa bo ti je ko le binu olohun afa ni be na ni o le oko ni ra bo la tolorun ba de ni kan gege bo mi ki o se le ko ni ra ba orun ku won ni je ko won yo ku won nawo sorun bayi loki allahu akbar kabira mo ka sari ya lo be mo gbo isa ba ala koko nu ma'anawiyan eh naam alhisiyya Abdulgafar akramakum allah awa afa wa gbe yin ona kale naam ebi o kan tun be tin je hisiya na naam woni fahiya taharatul badani naam afabu ga fa kramu mo woni tabqa fuara mimma ara naam mo wale yon na wa hiya aidun nawan okay se ma be sala mo ti manawiya ti gbo o wa ku hisiya hisiya won na wa ni won lo won na yan meji gbo lo won na e ma gba pe pe ta pe ni manawiya won won ni egbin e lo se ri ni abi ko se ri ko se ri ko ba won se gbo wa ile se o egbin ti o se ri imara kuro nibe won la npe ni manawiya hisiya won wa nele keji tun wa se ri abi o se ri baba hisiya won wa se ri nti okay won le gbe leki won le gbe leki ha an gba be won ni hisiya imara leki imara leki ni ma taharatu alhisiya asada Abdulgafar agboye baba at-taharatu al-hissiyyah e gbejale at-taharatu al-hissiyyah eh ko se ga no je ano jari ke baba olon ba ti afa wa amin amin ya rabbi amin wan e yun ti wan fa hiya taharatu al-badan oni ke yo we ke me mara okay sir wa hiya aidan nawan wan le yun na to ha pe so na beji hissiyyah ona ni hissiyyah na bo yi baba ustaz Abdulgafar na'am wala la ko konbe o pin si al-hadath والخبث اوكي الحدث والخبث نعم ثبات الدفع في الخبث وتدين كامل الحدث والخبث اي والخبث اعزكم الله كل شيء طب على خبث نعم والخبائث اوكي سبا فات كيودا فوكو كاين تي اولو لي كيولو لي كيونو اوكي اي تي بابا كي نا وو بويا اوكي اما نا ني وما غبو وا okay awon ti o yin te ki won na e ku rire eyin na le npo wa to ba e pe na ni ta wo ko ni kan ni n bo na a mo ko ni ka pe yin te ki we oku ya awon ja ye kalamu e wa ni oku ya ba yin oku ya e sa ma ke lo je yin o mo gbo ina lo je mo gbo pe ba ke ni e ni gbo allahu akbar kabira mo gbo ni baba afa bi baba assalamu alaykum al khabathu al hadathu wal khabathu bila wawu bi ta wa bi ta wa awon afa won wa gbe kale pe won ni aye pe iza ala kokon be ka so pe izalatu wasfin okay yamuna umina salat okay en ka awon kan kan be to ya pe agbepo to ye pe yo amo hana fun yan kin ti oni je yo kirun to be bi ba n be lara yan oni je yo kirun bo kirun pe me o da wa nahwu a bi to ba ti to jo run gan bi kini bi ka se ka ta wa fule olohun ka ta wa fule olohun ka ti lawa qurani kati lawa qurani iru eyun ibada ni ibada ni iru eyun afẹ ni okay ka sa wa laka to ki qurani afẹ ni koda bo ba e ki yan sa wa laka to ki qurani ko tun wa run papo bayi eje ta pata ta kin sari ya sibe ki yan ya ko wa mu papo ko wa run ni bayi bi bo se wa wa fe ki qurani won ni gbogbo to ko kan ti ba nja ile na olorun ma fi da malaika ko kan allah malaika won ma tora fori ti fo to ki ku egbo eni to fe ki qurani to wa mu papo abo mu brush wa bu enu re ipo mo fe fenu to da ti lawa qurani woni de to ko kan ti ba njade lenu re ti wo ni ri o ti to gba gba ko fa okay mo di ba je mo ni so ro mo ki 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 la ilaha illallah
I'm like come of people that call you phone. Let me see my daddy. Baba Mansu. Wawani, where are you? Now. فهو رفع الحدث الأصغر والأكبر. الحدث. إذا تنبأ الحدث. نعم. هون كعبي أدمك كريات أدمن لا بودارا. لو أدمن هون ككري بابا. إيه إيه إمبوا. أوكي. أوكا وان بيمبا تيجي بغسل الأعضاء إلى أربعة. أفاد الجفار كلامك الله. بغسل الأعضاء إلى أربعة. إيه هون تيجي الحدث الأصغر. Awori ki merin kan be now yo ma sele pelu pe ka gbe egbin ko nbe pelu awori gun merin kan ohun ni adatu la asgar now wa ga egbin kekiri now wa gasili yo o mi o tun ma se bi won na ni sele ni lowo wa gasili jemi il badani fil hadath al akbar ti weri leyun ayen aluwala awori gun merin kan be nbe to je bi adasa lesa now awon afa kan gbe wa no tira be now ama to ba to je pe ti weni gbogbo ara leyan we kale won wa ni agbola na egbe kekere eh baba fe mara nbi eyun ebi gasili li a'dha'i eri keri kemerin abi ka al arba'a awi li a'dha'i al makhsusa hein tori oro ni koro baba be ni egbo daada o won le egbe kekere nbe eh egbin lanla nbe ti ba fe mara ku nbi egbe kekere na ki se pe gbogbo ara ni o ma eh o lawon eri keri keri kan bi ara ti o lo le fo madalla to ba je si pe egbin la nla ba wa ni ohun lo wa bukata ko je si pe gbogbo ara re lapapo ni o fo madalla ayi be ko ni mo se wi na to ye mi gba to yin baba won wa ni bi yin baba a si ma ra in ma bil ma'i azzakumullah fani to won ni ke yin o si ma ra pelu omi fani to ba lagbara wa in ma bi tayammumi abi ke yin o si loye pe ke yin o lo tayammumi ke yin o si tayammumi okay le man lawo yaqdur ala al ma'i hmm en jo balagbara ti lo ni mo lati wa ri awon origun mere awon ri ki mere ta da ko naam olon so fa nabi muhammad sallallahu alaihi wasallam e bi ya ayu alladhina amanu hmm eyin te egbo olon ba gbo olon ba si dada mu baba do to ro lohun won le yin diri yin ba pe olon ba yin mehun tori be ni te yo ba pe yin ni gbo olon gbo ya ayu alladhina amanu eh eyin te ri yin pe doctor abdul hamid olohun yin olohun yin eh afa wa afa wa won ni do lon ba ni ya yo le dina amon do lon ba gba ni ro ni pe eyin ti ri yin fa po ma so pe ba re pe eyin te gbo lohun ba gbo o ti deep okay won do alladhina amon won la ti tori pe ni ti ri o ba pe ni gbo kuta kale jo ma bi lohun hmm baba bi ti a ba gbe si won ki yo ki yo tun lo kule o wa gegi wa o wa gbe lere o wa be ri bale fun olo ni iza kumtu ila sala fe ba be le ki o be ba se tat ki o faxi lu du a kon esin le one ff oju ewe oju yin eni wa idea fun mi la ni marofiki e si mo asin owo yin na e we owo yin na de di gbe gbawo o ti meji wa msa hobiru o se fun e pari yin hmm koda wa arijula fun ila alkaabayn e si tun wa sin sin yin na de koko se merin o bi abi o bi o pe eyi ti n be nu ko la rin o akira allah wa wa ni bi na mo fe bere bere ke tun lo bere bere se ri ani te ki wude yi i ma da mu okulopo eyan se bi wa ma ni wa wa ti fi pe wa msa hobiru o se kon oni wa arjula kun abi oko ni be lalika abaini na remi ani won si ka masihu na latun se fese ah oro nbe oro jo mi re masihu ko a si kun awon afa ti won so pe wa arjula kun ni pe wa musa obiru ke wa ti nbe nbe won wa arjula kun awon afa awon wa joko le riri okay won ni wa arjula kun masihu nbe won ni masihu la al al khafay al al khuf okay won lanu okay e be lele yin o ti lo azzakum allah anabi ti sala ifo ama to jo daru mo lo na abi ma won wese ni a won fo ese ni a enu ese a enu ese azzakum allah to ba ye pe to ba fe tu eleyin un naam a kini ti ku fu ta ma lo won ni o ni ntuma si won ni ntuma si eleyin awon afa gbe le te ba ka wo se ka wo be ni e ma ti wo yin baba ojo lo pupo baba e pe ma yarin o bi abi o pe awon afa ni gbogbo yi te ri ta kakale yi wa hiya taharatun hukmiyya e ko ba nbi be ya taharatun hukmiyya taharatun hukmiyya imara adajo nu azzakum allah olo se wi nu hmm to da ma awe ke ti mo e sa ba la yin mi ko se gbin lara mi na o ye ki ma bere nu ogboro se be hukum idajo olohun ni ko sa la ko kirun allah eyan le sun obirin tan naam to ye pe nkan ko si koda ko ni run naam yo si ma koja olaarin wa deni kankan ni ma tin lo la re ba si we eh ani re ato olohun ti ibe to ba lohun fe sin lohun Allahu akbar kabira ayi ti wa ru mi ti o ba wa we to wa ye taya mumu o gbe ni o gbe na ina ajo so o gbe na naam
una so pe to wa iya to hara ton hukmiya imara idajo ki bolon ti lohun gbe kale pe e mara ko sin to kan ki mo yese we tan ni na o ko wa so ko ni sala pe koda ko mi o ma san gbala re bayi o ba ti sabara de ko ma bo lati nu oju Abdulgafar be o ko do wa pa o ma ni se bi kin yo se bi ko mi o sadu alara yen oju won ba pa o o pa gbogun tin be la re ko koda o koda erun gban ko re na to ba ti se yi to lo ni ase o ni aluwa la ni to sa lahun o ti fi kirun won fi re ni to hara ton hukmiya o wa sun mo bin tan ni se o wa pori sinu ojo now o wa lo we o en kan lo wa lojo pa un okay o ti we na nu okay o we ki mo o ku mo olohun jo se leri re o sara nu mi ti we be to lo sabi eleyun alopin ona mi ro da lopin si ona meji le lopin ele keji ni ataharatu min al-khubuth azzakum Allah min al-hadath ila la baqo beni beni abi beni se ka man so be ali hadathu le ko yanju lohun la ko yanju naam o wa ko ni akaba naam ati we ati we e gbo bayi o ita pe ni ala hada ohun ni egbin to ja ti pe o wa lara wa to ja ti pe ba ba ti saluwala aba ba ti we oku lara wa bi ka se taya bi ko bi taya mo bi ka taya mo ngba ta ba ri mo me ati gbo alaye ohun le kan naam nipa pe baba fe saluwala ohun le awon orikiri ke kan be to ja ti pe omi duro kan lara wa naam ama baba wa nti e ohun ni egbin lanla abi e ko ni sa ha won omi gburu o kari gbogbo ara gbogbo ta won iloro nbo lori re e kokan o e ma ba wa ka lo baba bismillah at-taharatu min al-khubuth na'am eyun na won ni ay min an-najasa wa fi kulli 'aynin aywa na'am awjaba ash-shari wa 'ala al-ibadi an yatanazzahu minha wa yatatahharu minha kal-bawli wal-ghalit a'azakum Allah eleyi ta bi ka pe ni al-khubuth yin ti na'am ohun ti e ni pe a le raye nbe bi e jin ka mu aye aye ta je kirun ye gba okay aso ti fi kirun yi igbe ti ta si ni se pe me gangan ni me gogo komo ya gbe wo gangan ko ra bo je pe wo eyan elomi adan adan wo olohun ma de na bi bawo afa bi gafa bi kin wa ma bo lati ko e ti wa sun ma lo rin tan o wa bere omi a ma damu yan se ju ma run ti ni ba dun are ti nu je po o wa ni fo so kale nge ja ni me ko e to ro kada o wa ri o wa nlo ra ko ba pada ya ti o ba gba mo to wa jabo afa bi zaka ni o gba ma ba eh ni o gba ma ko ya gbe sara a ma sele se lo mi be olo ma ba dawo ka wa mi baba o ta ni jagba lagba ma nse lo mi ati bo ta kon ki sa ti bo na en to wu o lagba lare eyan ti eyan ma fi control pe gbe fe jade ti eyan ba dagba nibi kan ta ko ni pada si control mo kiromo kumo ba ina lo fi jade ke awa ta jo meki agboro mo jina sa agba lagba arin igba ti won dagba un e ja ara gbarika latara won tori pe nti ise lara won ti ma je won control ara won o ti le sima abaju gafa kiromo kumo Allah bi taharatu min al-khabath wa ghayriha mimma dallat ash-shari'atu ala najasatihi gbogbo atawon kan mi to yato si gbe ito kankan ni ma to pe qur'ani gangan a sharia islam o je ka ma pe gbe ni won awon afa wa gbe jade bayi bi at-tahara na'am wani imma hadathun wa imma wa imma an hadathun wa imma an khabathun azakum Allah wa wani bo lati wa ma khabath okay so ti ba afa e dimo ke mo ni to haratu kumiya ni ti hada ni kumiya ti da jori yin e wa wa awon afa wa lo le ku awon ro kan jo yan ta fi mo pe to haratu na khabathi wona tun be naam won ni bi ka aye ta ti fe e je bi bayi bi wa ta kunu fi badan e gbe ama wa lara al khabath zawi ama wa lara ama wa lara naam e ra kun ti ari ari ya to ngba do yin wa fi makan ma wallahi ama wa ni bi aye ta ti sin lohun koda wa fi ya lọ́lọ́ bí sọ fún àdébà hamad wá sí yá bákà fàtọ́ hìr wà níbi bọ́bà ẹ̀rìbá sí yá bù níbi ayà àwọn àfà àwọn wá tú wẹ́lẹ́wẹ́lẹ́ tọ́bà ẹgbẹ́ sáwùbù tí yíta ń lò ní sáwùbù aṣọpasọ àfi ẹwàhùn sí yá bù náà aṣọ àwọn aṣọ àmọ́ yíya ayà àfà àwọn tọ́ ọ́bọ̀ kí wá sí yá bákà fàtọ́ hìr ọkàn rẹ̀ náà di ọmọ iwa nabi jo kan ro mo okay to ba ye pe ti awa ye pe ta so ta wa gbo mana ti loga kewu ta nkini ni pe wa fi ya baka fato iwo to fe kirun na aso re jo mo meta le ka fun aye o eh mi ba si gbo meta pere mo ka o akoko al khabar an eh ko je ki aye ti o ti si lo won mo jo mo ko je ki badanu ara re omo eh ko je ka so ti o fi si lo won mo jo mo e wa ninu nuka aya qur'an ki wa fi ya baka fato ye n jo mi a ma awon afa atuma atuma re pe faubu nbe won o kan a ma atuma koli net wa salli fi ya bi a fi ya bi ka ta afa afa atuma mahala alo ni anna wa lo da alada bu akra kula wa salli fi ya bi akra kula fi ya bi ka
anti ya bi kini anti ya bi yen okan mi yo kan mi ko nu okan re mi ba gbadu ara mi azza ko kan mi le ebi saugo to ti lonbe wonu arana ku mo a man be itan so lo a man be itan so lo iwa ti ya baka pato yep iwa nabi ja so yo mo aso to fi sin lohun aso to fi sin lohun ma ja so to ni ko ma ja to haratu al khabar ko ba ti gbe nbe nbe to ebi ki run fo ko ba nbe nbe fo atom bembe fo nabi ta to ta wa so spam to ba da sa so o ti wa gbe okay as if you kirun spam to da sa so egbo dajo yo o da spam o da sa so da be kirun kin last year o ti wa gbe o ti wa gbe kini dajo aisha so fun wa ko ora nabi ta nabi fo wo ko ba laye wo me ki si ma baba mo fe ki e tun tu ri dada aisha ato ato kunrin o da sa so re o wa ni pe ato ida ko wa boya ko raye fo abi ko to ji o ti gbe Aisha lo won ri Annabi Muhammad fo fo gbo to kan gbadanu o si gbadanu daye fo me fo ma ni se fe kirun lo ito wa se se be abi ke fo won okay ito se se be nti e abi ke fo abi kin yo fo la para ato ati radisi to ipo wa lato da Annabi Muhammad pa Annabi se be yo yada mo ma sallallahu alaihi wasallam bo bo ya Abdulgafar taharatu al khabath al taharatu min al khabath naam bo lati siku nbe bo lati mo nbe e wa jawo ra nabi muhammad sallallahu alaihi wasallam ta fi mo pe e ma di kankan mo hukmiya la pe to won idajo ni naam se pa re gbe kankan ka re sala o je sala e pa ko run ka ku si ben ben ameli ya hadath nti e gbin o sele e gbin o sele o la e tete wi pe taharatu haqiqiyya okay taharatun haqiqiyya eleyan nunje azzaqum allah aba takoko hukmiya ni hukmiya nu bolo si pe kale pe sabala ko sin tokon pelu kemo eje ti mejodo mi nbe lara mi we ko sin tokon o sin tokon taharatun hukmiya leyan ama pe aba ya rin igbe tasaso re ni ito sasaso re ni abispa mo tasaso re o tasi ola ko mo ra nbe lawon afa npe ni taharatun haqiqiyya bin basike o kele ko sike tahara no lati wa rele isanda tahara tahara tu haqiqiyya ni naam ama fa aso ba igi wala nabi muhammad sallallahu alaihi wasallam wala nabi sallallahu alaihi wasallam nabi sallallahu alaihi wasallam bi ashabi idha tayawm naam anabi kirun ku fana sabi ranjo kan as o si wa nu ise anabi ki ma nwo bata kirun ali wo bata kirun abi gafa ali wo bata ta ma wo won kirun amo soro lodo wa nbi ori pa ko ti pupo nbo lodo ti wa e da ko lodo ti wa Nigeria ta wa ni o soro pupo ori pa ma afa gafa awa pelu atala jo nbe awa atata ni ona le wa na la ta wa afa gafa nto fa ti baba fi wi benu afa gafa ni gbadun yi baba ti lo maka e ti lo maka o si olowo je lo ami e ti lo olowo ti lo olowo ti dile kan ami e se dari moroko na ni baba to se dari moroko ni ni baba to si baba ti baba laja bani lo Allah Allah o si je kan lo ye ma bori mo abe baba be ni pa mo ni se lo buru mi baba awon ilu be ba di ma gbogun ma lasi won ni ma ma nbe koda ma lasi wa mi nbe nbi to jari pe be ba fe dase wo be bese re ba ma tele yo si doti la ma lasi do ti wa ibayi bi enu na ma lasi ngba no ye ma su baba e le gbogbo awon kan ba won e ka e ko foju gan gota lawon advanced country ti Nigeria ise gbe ro mi nbe won ojin da ida ha ibalo musa sanu wa nanai ibalo musa sanu wa nanai anabi ma wa wo bata kirun e wa hadisi awa hadisi jama pa anabi ma wo bata kirun wa la anabi njo kan o fe kirun fa sa bere fa khala ana alayhi anabi ba bo bata re mejeji khala ni o naam so si na alayhi na alayhi o gbadun yi in ta'ala o wo bata azzaqum allah so si ba naam idhan ta'ala ahaduhum falyabda bil yamin wa idha nazaa ohun wa ba hun ba fe bo be wa ba fe bo baba pe ba fe bo falyabda ishima naam koko lekomo pe lati koko e diun na mu agboiza e pa nabi muhammad e gbo be ba fe wo bata ewo ti aba kenisin ninu e course la mo ni pe e si o tun la koko fi wo bata naam baba wa fe bo bata wa e si o si la koko bo banabi ti ma se kenu agboye islam la ngbo yi o wala banabi ti baba ta fa khala an nas ni'alahum an'alu jamu ra ni'al fa khala an nas ni'alahum jaddada allah sultanakum awon sa agbogba to wa le anabi na ki anabi ti baba ta wa garo wa ta yi ana babo falamma sarafa an-nabiy sallallahu alaihi wasallam said ma gba anabi ba ri wa bi ma re yin ben niba ta anabi wa kirun tan anabi sa'alahum owa bi ro bi limadha khala'una alahum iklo san sabi tun le tin ko kalu baba ta fa qalu an sabi ani ro aynaka khala'tana alaka wa
ra'aynaka khala'atana 'alaka ari o to bo batare ni akiramu allah fa khala'ana ni 'ala na ba ko tiwa abi ko si re e da ko je nfalasi nkan te ba ni pe jo mi po se bi ba ba wa lodo awon afa wa university now Abdulgafar boyza olorun ba dupe fun afa wa ti won ko wa nke amen olorun ko ba dupe fun arali igma university amen beni baba ni Nigeria yi ina university to je gidi la igma university wa mi na support e baba ogani ari university ya mi abdul hikma Abdulgafar mo kon ke wu to bi teyin Allah Musa ba dupe fun oga wa baba to dare ni olorun majo daru fun baba Allah meji gaja Allah Abdul Rahim eh a doctor Allah di meji gaja Allah Musa ba dupe fun wa Abdulgafar e da Ibiru lo wa fini anibi la bari pe idoti membe da ya halilalla agboye esin islam na ma agboye baba ati idamu ameri wa funu qur'ani atadisi ni pe awo bataki hun yun ati ko mbele yun okay ataharatu to je ti ataharatu mena khabasi la so ni yun le ite pa foju ri ni bi aye ni o ni bi aso ni o ni bi ara ni o subhanakumullah na meta tata ya ti wa ri bi bata nabi o le wa bi bata je na be ni awo kunu wa bata ki mu ya na tele abab bi gafa akramullah wa fa ni bo ti ri nu azakumullah bo ba ola musa ba du ko mi baba ni wala la ilaha illallah e ti baba ba yin du ko la taro ni ohun ni aniwa utahara be ni won de wa pe tahara ko si ona meji na ani taharatul hadath asni at-taharatu min al-hadath wa at-taharatu min al-hadath asni at-taharatu min al-khabath won ti wani na nare fun wala taharo de bi ni ba ni ma to repeat e ojo si do mu alowo o jazakumullahu khairan jazai bala musa ba ko fun bala musa ba san ni esan olori wala ma sha Allah la quwwata illa billah ba awon en to be ko awoli awon kan tin pe ama imama yin gbe ni bo so fun wa pe en jo ba ko wole call u bere lati 15 minutes to 9 now inshallah ni nanja time 15 minutes to 9 as in maybe call to mo wole bayi as in maybe seju mesan bayi bi seju mejo bayi baba kasuko na ototo e la wa loye nipa pe awon ahkamu wo awon dajo wo ni be kon to hara baba be gbo eh dajo ari ari bi at-tahara fa mi ga fa na'am wani min al-umur al-hammati fil islam ninu awon nkan to pataki nu islam ni idajo re lengbo won o igbangbo ngbo ni pe olorun oba ile ki ola gan o se nibi to se pataki de naam ti mara se pataki de olorun oba ja'ala allah subhanahu wa ta'ala shartan egbang olorun ja'ala allah subhanahu wa ta'ala shartan asasiyan fi sihhati kathirin min al-ibadat Allah be ni opolopo ki alika won opolopo josin ta mo nse ko to le lalafia Olorun wa kokko se ka si mara kokko se ni majemu pile fun gbogbo josin Allah bo le le ya fa bi gafa Allah miftahu ssalat be kini miftahu ssalat Olorun jari bi gafa Olorun jari bi gafa to hu an ki lodo ire ni Meyan ba fe be kokoro orun ohun ni kiyan sa kiyan si mara kiyan mara nibi to padaki de idajo to be biyan ba mara koni orun koni rara la ilaha illallah koni wa wa ni bo ni kalibudu ilu salat nibi ti mara padaki de nibi ti idajo re to lodo olohun ka eri ba hun kiyan salu ala ko fi kiyan okay pe en to ba legbela en to ba ni janaba la ko lo liwe walikti sai la haidi wa nufasa awon to ba ja won ti an pari mefresa awon ti won ti an eje bi ma to ese da won ni kile yen ona ko ma sele ko lo liwe so ti e ba hun boyi baba what koda o to or islam o tun wa de ki tati hiri thawbi wal makan min an najasa inda iradati ssalat nibi ti inda bi to ti tin imara to se pataki de aye ta ti ki run ka fo aso ta fe lo na ka fo wal badani wa ghayru dhalika min al ahkam al shar'iyya Allahu akbar wal taharati fil islam al manzilatu thamiya wal taharati fil islam al manzilatu thamiya Allahu jodda mo be ti al manzilatu al thamiyatu madalla awon afa wa ni bi asi ibiti ipo ti mara wa no islam
Abdulgafar. Now, money ipo to gan. Won si la to sami. Eh, samau na no. Omo boye. Abdulgafar. Omo boye. Money is he amen at din bi man si lati ministry men al kulli. Eh, ni bi ti mi ni bi ti mara ti mara de. Eh. O fe ko ko ida kan ninu bi gbogbo ida ibada bo se po to hun. Ohun lo ko la kan me. Eh. Anabi Muhammad sallallahu alaihi wasallam. Anabi ni at-tuhur shatirul iman. Aba adi mo be ke bi ko na ti ko. Into atuhuru shatirul iman. E wa to adi sin fun wa. Imara idajes idaji ni gbagbo ni. Gbo bayi. Bi ni mani ti lagbara to hun. Anabi Muhammad ni imara ta n soro re yi shatirul iman daji lo jenu ni gbagbo bo ti pa si wa kadisi bo ti mo won bi ah laduru ni gbagbo tin be laye imara wa ko daji naam elomi wa kawo mari hadisi yoro wa u muslim haba rawahu muslim muslimum muslimu lo gba hadisi na wa won wa won nibi hadisi 223 ka to fi kun be o be ni to re nti o wa ki to re nti o wa ka ayi lo gba be bayi te se ri go ko ni buku re na yo gbe jade be o ka bi e ma je e ma je o te lo le ra ti ra ni afa bi gafa e se o wa allah akbar azakumullah bi koti manu alaikum allah mata jari yin ke baba na ri sojumelo to ku baba allah mata ba dupe fun yin e ti salaye fun wa nipa idajo tohara pe dadan be ni ma ti legbin la dadan ni ko mara abi aye ti o ti kirun ko ba ma dadan ni ko mo abi aso ti o fi kirun ti o fi sin lohun ti o fi sin josin ti o ba ti ma dandan ni idajo re ninu islam lo gbo won baba olomosa ba dupe fun yin o olohun ni pe yin pa olale ko anwo buwa ta n gbo olomosa san lesson lori ajiko te ma ko wole ku bi soju marun bayi insha allah baba wa gbo mole olomosa jari yin pe olohun wa fa awo bi olohun e e wa ja tun wa bi yin be ti wa so pe imara da to yi a wa ara won kan ti o wa se di kokoro pe hun bi n ba gbo bi lase po e ni we mo ba se ben ba se kirun ni salu ala ah te so no fi awon fi lodo lohun ti won so won fi brother ben ba tun to eh ni ni taba ben ba yagbe eh ni taba awon afa ni adamu taharat ni ti ba ma to e bi ki si mara na won ni awon afa ni sababun li adabil qabr adamu taharat sababun li adabil qabr qada adamu sihha gan ben eyin baba ani afa bi gafa ni to ma adamu se ha gbe ni yu ti eyan fe o sa se po pelu yawo re naam o da ko gbe jana basun ko wa la lo si research e naam won wa ni bi eyan ba fe na ko ye bi o sun mo yawo re talale naam o kere ju salu ala ko to sun bo ba lagbara ti we ori pe bo ti sun mo birin hun awon bi kan ti run lara re wi iwe to we nini we ti islam ni awe hun won yo wa to awon egun hun pada ina la won e wa won ni olohun etete gbo allah gbogbo nkan ara won yo wa dede na ni ki yan sun mo yawo re tan koda mo ye pe otutu mo ni abara ni o de be o wa le we salu ala bo ba ti wa se be won ni bo tin sun mo yawo re hun koni di ya kan run lara re si bu eleun won ni yo se ri amo yo ko aye bala fi ara koni baba koni pe gbo koni pe gbo o da runu aba bi gafa na ma ba ngbadun yin eyan ba wa jinas istinabul najasa wal qadara woni sababu min asmin asbabi sade bayi adamul itimami eje ke ba woni ki o ki sa ke yo sa fe ku pe emi o ka fun bi amuri tohara emi o like emi o ma si marafa wajiti nabul najasa ati ke yo dun ma jinas ke wajiti nabul najasa wal qadara woni sababu min asbabi adabil insani fil qabr woni o ku yajiya ni ama ajina si mara yi ma ko ni jiya nu sare o le ko ya je yen ni bo la ti rele yi naam wala nabi muhammad sallallahu alaihi wasallam wala nabi on koja lo bi alama kibaratin maqi al qabru sare okay maqi bara ite cemetery okay agboyi baba agbo so si bayi anabi on koja lo ke se bi sa ma so ke bi sare kan ma okay ero agba ti ma ngbo tumo re tele afa bi gafar olorun bi ko ba ke wa laji agba amen baba wo ki ojun ba ki won ti wo ti wo ti fin won wo yen nana eh akramullah marra nabiyyu eh sallallahu alaihi wasallam ala maqbaratin anabi ko jambi teni ma pa anabi ko jambi sare o azab al qabru eh sare maqbara won ni te ebi aye tan se ko sinu mo fo ala ni bi gba ta ni egbe baun akiram ko mo la e ti gbo ye be da da bo ida bo ida ismu makani ni makbara eh woni fa se mi azaba shakhsayn fi qabrayhi hima okay anabi wa gbo ti won fi ya jan meji kan lo sare in gbo won pe gba mi be wa ah mo bi ti man kinu sare anabi lo ye si ama la ke wi ye oro oro faqala anabi ya so bi awon sabi awon sabi o si ni gbo ama anabi n gbo ngba to won yato si wa koda anabi joko ta sabi re jo kan woni inni ara ma la tarawna mori te anabi le mi ma ri nte yin ori koda wa asma u ma la tasma'un man gbo nte se won nte n gbo nte yin o gbo be mi n gbo
anabi yato si wa ina ni gbogbo wa to ba si wa afa to ba fi re se lidi anabi o se ri afa ba fi re to gba anabi abi yan gba anabi kan le yan wa yeye re ha ha o ti ora jaba no je fa won mo re anabi o koja anabi o koja be to lo fa anabi pe sallallahu nto ba ni wo na fe mo gbo nkan ta won eda mi o gbo ona ti so na olohun lo gbigba awon bo ti ri nu gbo nto la ta won eda mi o gbo ta won eda mi o gbo o si o se ri o ku lodo olohun wa bo soda won rin ayan mi gbo yin wa anabi koja bi te o wa koja anabi a so pe anabi ani won si fi ya je won wo ama inma la yu'adabani won fi ya ja mejeji won jiya wa ma yu'adabani fi kabirin ke yi boya won po mo olohun toro te afa gaba toro ba nle tan won wa ni se mo po mo olohun ni olohun si bi ma be se o mo se gan e bi gba te oro ti su ni o ti geji are be ni baba olohun o ti bi ma o yo ba boro ba kan ni ti mo po mo olohun ni wallahi wallahi oro ana bi ke fi kabirin e se agbese to lagbara ju kan olohun bi ma ke yan wa po mo re ni o se ri bu baba anabi la wa awon meji ma yu'adda wa ma yu'adabani fi kabirin a meji yo ba ya won sun ninu awon gbanpo agbapo ese ni o won ba ya won sun won owo ka ba be ni wa won jale won ba ya sun ni kan won se si na ama o ama ahadu ma eni kanu a meji la yastanzi min al-bawl na'am o ko won ba fe ko won ba fe ton ti e ke bere okay na'am ko la bo ba ti fe to ko da o le bere na ko ma ta si la ko ni ma ta so re be ya ba ko ni kara ko ni kara ko le gbe to ti ja de ti nto anabi ni ti fi je iyanu to ma ta si la sha'ani wala ya tamu bi sha'ani najasa ko ke gbe kun ina ro ija ki iwo to ye bi o ba fe to afa bi gafa na'am baba ni o baba ni dan du gege bi adehun wa bi ya ba fe ko nu ba ya ko ti wa aye ti wa bayi o ni aba fe call aye ti baba yi o baba e ma so Sheikh Abdulgafar na ngba mi baba be won le ni ko ka kun bi bi ase bi aba fe to iyan to mo ni pale mo okay aba Abdulgafar akram ko won ni wa eni ala kokon ti tori e ji anu ko kai mara kun bi mo aba Abdulgafar te ri pe bayi ka mara kun ijiya ti nbe fe ni ti oba kai mara kun pe ko se kankan yin we ko se kankan yin to ni taba ngba mo to ngba mo be aba yin wa wahala ni mo ko ya je yan mo sare yin o wa amma al-akhar lan yalaki jinti won ni fakan ya mushi bin namima olufu fulu okay en to ba sele afi ko gbe se an gbogbo ayi ni wo wa nisin e ja so pe lati keyin o ko lati makka eh o si lo ko wa ni lo madina ni to ni ko fe so fofo abi ko wa yawo oko olufu egbe anabi ni tin tori e je yanu anabi se wa ni e ba n ja igi akram wa ja ifa nabi muhammad na'am anabi wa asis sunna nabi muhammad sallallahu alaihi wa sallam ibai tawari tawari se ko kali se ko sallallahu sallallahu assalamu alaikum afa bi gafa era ko ta ne ba soro lati bo an gbo lati ta ne soro lati bo le ti tin pe hello ya fa ga fa o di drop e da ko ja to disuna kan mo le na bi wa ne ba mu bi now o wa fi o gba kini kan bi ewe o wa ri ma bi o wa fi si sare un okay anabi wa kan ga e gba wa anabi ri o ri ma be o gbin sibe now wa anabi wa so ba pe la allahu yukhaffafu anhuma ni bi sare ye gege ai bi sa anabi wa gbi gbi da bi dun ma be o wa ri ma be Allahu akbar kabira nke ti o ba ti gbe bi gi won se wa nbe ko ma so pe subhanallah asi to ra won gi won na yin lohun ni won se subhanallah la na ti ti gbe won na yin lohun la ko lohun oju ana o yen bi oju a ma ti olohun ko ma ri bi won da ko won bi kan ko ma fi ya je won Allah afa gba fa akram ko Allah nigba ta ba ti da ko olohun oba mo se afa ro nke so je be a se re jaje be e ji kan yo da ko ma se ko ma yin olohun mo to pe pada baba Allahu akbar assalamu alaikum wa rahmatullah wa alaikum assalam wa rahmatullah eda kon ta ni ba wa soro lati bo sile tin ba wa soro afa ibrahim lati alagbadu naam kile ni fun wa alagbadu tilu wo ni dorin wa ina alagbadu nbe leko na se ni bere ni abi kile fe so fun wa ẹni béèrè kí ni béèrè yín naam ẹjí kọrọ yín ọyẹ ọjọ ti lọ o
alaye bi yan tin gba weje number oda olohun o yonu si wa ola ola qur'an waju olohun ibi re te bere ida pupo ko tun wa gbele yin na be afa ko wa we owo re ko gbe lati jika bayi ko we ni bi owo ko tun we le yin na be na to ba ti ku nbe ko bo si bi abiya na ko ba ni bi karaba di ba ya ko de fa naam to ba ti si gbogbo le yin tan se yi afa bega allah akbar to ba ti se ba won tan awon afa ni gbogbo bi to wa fokan si pomi otis de lara won bi awon we ti ko gbe lati bi eti ko fi si mo ko fe nu le ko wa bo si bi dodo ko fo mi si ko ese tun wa fo mi si bi awon ma ke ese re na ko se daada afa bi afa na awon afa wa le gbe kale fun wa bi ko saburu nbe ka wa po mi ka wa so bi ashaqafu wa ya bi ashaqafu afa yunus lati albaraka ya ula sharikala wa ashhadu anna albaraka ya fu abduhu wa rasuluhu o ti pari jana ba nanu o ju ba won na ro afa be ni na ba tele wa be afa mo ti so tan akram ko la naam ashin baba lo masaba dugo fun yin amen wala alquran wa ju o wa po be ba afa ti man salaye re o da bo ba mu mi na to to gbo mi re ri re tan ko ti salata to wa da mi wi o gbo gbo ara re daada to gbo dele be afa o ti aja ila ra ko baba dugo fun wa eh awa mi daada lati london ni wa allah akbar awa ni wa comment yi pe won le to bere bere pe ne pa ba ti ma wo e jana ba yen eh awa ni ko lo le wo to ma da da ko ma wa da ti tele o da ba won o da baba ti no asa laye re afa yunus lati albaraka ya Iya afa Yunus lati albaraka efe omo ya kana ni wa woni ka ba won ki dada baba won le se ko lohun mo sa ba se le se lori won ni biri awon ni pe awon fe pe kilo baba ti ni awon other countries yen ni pe ibe mo gbogbo e da de pe ni aba ibata ki run be bi ko si ona kilo fa ta wo fi le ibata ki no lo ti won yen to ga le amaso ata ka fa le ta kanini ka ta ka ko yani ka wa ataharruz mazakumullah kagwa so ra ati mo pe a ba ilu wi asi a wa ti balance nigeria wa lo balance lo woro yi lo woro yi ben kon kari ko kori sagbala re ko rin bata to fi rin la gbala hun ko wo we ri be di re be egbo egbo ire yo ojo lo ro mo ti ro yi lo ojo ti ro bayi ba ni toro yi wa wo bata jade be lagbala yin lagbala yin leku ni no toilet te bi de man dale si wa rin wa le pada wa bata hun na no wa fi mo ri be di wa ti awo re be se ni papo be si ni awon ilu yoku hun àwọn ọmọ bẹẹ bá wọ ọmọ bẹẹ wọ ọlọpẹ náà ẹbẹ rí fún mi bẹẹ bẹẹ ẹbí ẹni fìlà pé kò dọtí nígbà ẹ ti lọ mọlọkọ tán fi déhun wọn kò sọ náà pé fìlà ń dọtí kò sí pé fìlà ń dọtí. Sheikh Abdulgafar akíra ọkùnrin ọlá ọba ẹni o gbé bá wọn. Naam naam. Anabi se bẹ awọn kan jiya lori ni wọn kamara fun ko fẹ mọ. Baba mo dúpẹ́ púpọ̀ ọlọ́mọ sábà dúpẹ́ fún yín. Ẹ ti joyi wa pé bí yẹn bá ti ní ìwọ̀n ka ìmárakún ó ní jiya tí ó jẹ ní ọ̀dọ́dún. Pàápàá jùlọ nípa títọ́. Baba kìlọ̀ ń kúnlá o fẹ́ kẹ́yìn dúró nípa omi fa àmọ́ òyìn kò wọlé dáadáa kọ́ọ̀lù kan náà tún wọlé. Asalaamualeykum wa rahmatulahi wa barakatuh. Ẹ dákun ta ní bá wa sọ̀rọ̀ owó láti bo. Àfọ Abubakar láti Aziari tìlú o. Aziari tìlú o. Aziari ti baba alájí àgbà ńlọrin. Alájí àgbà ilé kí o baba alájí àgbà. Aziari ti baba alájí àgbà ńlọrin àbí. Ọya ọya kílẹ̀ ní fún wa kílẹ̀ ní fún wa. Kílẹ̀ ní fún wa àfà yìí. Ee. Naam.
Now, so mi lo baje abalu ala baje bolo wa yo kan en kan kan o so mi afabi afa wa baba bakaru dan pe eh jawon yo gbo bi do bere eni won so pe en fe salu ala o ti bo mi sowo now o ti bo mi bayi now o wa so now so si ba o wa so mi o ti baye so mi o baje ni ko se en kan kan se o ka ri kan wa di sa nabi sallallahu alaihi wasallam o kan nu awon o kan nu awon yawa nabi lo mi okay o si wa janaba se nbe lare okay anabi wa fe lo mi won omi to lo lati bi sami lati bi sami anabi awa so pe awon ma lo won ni janaba lo si lo anabi so pe omi ko le oko janaba ko le oko ko le oko do ti akan bayi pelu ogun olohun akran kola pelu ogun olohun jo mejo te ba pade wa pelu ogun olohun kolu ti won ko ola ko ni jojo akoko ni o kolu bo tin kolu yi pelu ogun olohun gbogbo ile ma gba afi speaker lala so wo yo mo bo ti ko lai yo lo odujun won ti wa te n gbo yi lo pelu ogun olohun e ma bi nipa n gbe fono se ti o wa be lo ni ni tori olohun e foriji wa tori olohun olohun yo mi si wa inshallah naam baba e mo ngbadun e ti yanju e ba won ti yanju e to baba kojo to lo ka to wa fi ko inshallah ka to ma kojo mejo aksemo ni yeyi ba a ka to dibe yin baba e ja gbe lo yin pe ti yan ba fe mara gan kini yan fi ma mara bi ma yata to harul muslimu bo musu Abdulgafar akran kon laza pelu kini muslimi bi mara bima ni won ta ni ape akran kon la bima e je baba ta ba ti yo da ko ninu bima bima da ta ti yo da ko be won da rifu to gun won na ka pare o wa ni bima mo gbadun yin baba lo ni mura o mo gbadun bima ya ta to ha ulul muslimu baba mo gbadun yin pelu kini muslimi mo fi se mara akran kon laza awon fa ni ala aslu fi tahara na'am an takuna bil ma'i tahir hmm beyan ba fe se mara beyan ba fe se ipile re ni pe kiyan mara pelu omi to mo okay pelu aya olohun to so fun baba yi pe wa anzalna minas sama'i ma'an tahuran ji wa anzalna minas sama'i ma'an tahuran na'am lati so omi to mo kale fun yin okay sir awon do gafara akran kon Allah fal ma'u wani o fal ma'u mutahhirun fi zati o me gangan fun ara eyan to le mo kan te ki ya rifaul hadatha yo le bi e mi ki kori yo le bi e mi ko da lara okay pa yo to hiru thauba wal makan min najas min najas okay je si to le wa ma yi ata aso ata yi ko ni bi doti anabi muhammad sallallahu alaihi wa sallam anabi ni alma'u alma'u anabi lo mi te ri won tahurun o mi fun ara re o mi o mo fun ara re ni koda la yunajjasu shay'un okay nkan kan o le do ti e kan kan o le do ti omi now o mi nkan kan ka ga kini omi yi wa do ti ara mi illa ma gajjara ta'amuhu illa ma gajjara ta'amuhu afu mi to ba je pe kini kan ba lo le ro lu to da so mi o wa yi omi re pada yen nti mo sa mo te bere ni pe omi la mo fi se mara okay ama wa inda faqlil ma ba ti wa ro mi mo awon afani yujisu atayammum li qawlihi subhanahu wa ta'ala ali wa sa tayammum ngba na ati dawon re baba mo ti dawon re ka awon re mi ani o kin gba to wa ni aba ro mi ali tayammum olo ni fa in lam taji fa ma wa ni fa lam taji du ma an fa tayammum sa'ida tayyiba olo mo sa jari yin ke baba fa musahu bi wujuhikum wa aydikum la ilaha illallah wa aidiku afabigafa ke wuma da pupo ojo lo ni ojo won lo ni baba lo musa ba dupe fun yin mo ri pe e dahun bere bere na pe bima yata to na ru muslim kini muslimi akila ma pelu kila ma fi ma omi omi ta baba ru mi kalu se ojo ni yi pe baba ojo won to lo tan yanyan ngba ti ko lu pa ko si wole mo yi a omi ta wa wi won na nje o ni o pin si yona kan ona meta lo mi pin si okay omi na ton pin pin sona meta so omi kanga bo mi oju alu mi omi pin sona meta so omi kanga bo mi oju a de bi gbogbo yi te so won alakoko ni mo on to iron mo to iron omi to mo to tun le mo nkan wa se ti gbe elekeji mo ele alakoko nu elekeji ni mo on to iron ge ru mo to irin omi to mo omo fun re amako le mo nkan odi meji atupa lo n ti o tan na ti ti o so kunkun ti o so kunkun ohun man ti e amo ko le man kan le man kan awa bi gafa ti meji baba to ko meji meji baba be be awa fa alu mele keta ni ma unajas omi do ti omi egbin ohun te idaju ile o bi la ya shi istimalu fi taharatin anakum allah ba le ayu omi won a le lu
lati fi si mara au iza lati najasa abi ka so pa ba fi fo idoti kan danu hallelujah ba yo na to me pin sinu okay azakumullah in e wa lo me to mo to le mo nkan fa wa o me to mo to le mo nkan fa wa al ma'ul mutla mo lo me tin kan kan rolu to atahiru fi nafsihi o mo fun re koda al mutahiru le geri yo to le mo nkan o le mo nkan ni number 1 o mo le mo nkan o me to mo fun re ti kan kan da si to tun le a le mo nkan o tun le mo nkan juma o le mo nkan ni pe iwo to ni janamba la o fi we yo mo iwo to laluwala to be kirun o fi sala la yo mo kama il mutah gege bi omi ojo e ma je tu wasalti e ma tu aya akram kun laza o yenye e ngba bi o ma o me wa ma ul uyun ka wa ma ile oyun ke ti mo bi la koko ori e wa ke e ti nwo mi pe ti mo ke mo je ti mo bi orun wa yi wa ma ile oyun omi omi tin se yo lati lele wa aba da mu bi iru omi kanga kanga odo yin won na le fi se ogbadun yin wa le anha so ti bayi naam omi omi tin san wal miya alijawfiyya allati takhruju min batin al-ardi Allah awon me kan be to kan ma seyo alima alima ruju sohu Allahu akbar akani pe kan seyo ni woni hara tan kanat Abdulgafar aw baridatan o mi yigbona ni o abotutu wa kadhalika miya al-bihar be na lumi a omi odo awon odo lanla ona woni kullu ha to iratun muto iratun gba omi lo mo wa si le man kan anakumullah wani amma ma usama e romi ojun ti e naam bi ti ro lowo yi won lo woni al mato won fa mato hero won na ali fi manka o mo le manka toro ni olo ni wa yunazilu alaykum minas samai ma an yuto hero kom bi baba lo mo sa jari be ami ojo wa ti pe time wa ti pe ba ti pe awon be ke yan ju kini ka si meji naam e so pe yi ta koko witness ni pe o me to mo to le manka naam e wa ni kan mo o le manka eh kilo to mo ti o le manka Allahu akbar abe bo on iran elekeji no elekeji no in to won fi le man kan ni pe kalma il musta'mal allazi tawadda bi il insan o mi tin ya ba to mi en kan fi sadu ala emi sadu ala ni se mo wa ti si wa ki e n gbo bayi naam awit tasalabi abe ni kan we o wa we sinu bafu naam walam yakun ala badani hina jasa asirike ko do ti me fele se ba mo yue ke sara ba la ni se mato un ai mo se mato un wọ́n ní fa ina hutu irun fi nafsi irun mi tawe sahala wọn lomi kọ mọ fún rẹ àmọ wà lákì ina ogeru mọtọ hiri àmọ kò lè mọ nǹkan ayé láyẹ sẹ́hùn lè òdú àláyẹ sẹ́hùn lè òdú omi bí i àlìkàlù àlò lè lálàáfíà abáṣà alápẹ̀lẹ̀ àwísítì ìmọ̀lù olè tọ̀hárà mọ́ra tàtàníà àbáfẹ́ ní wọ́n ti fi sahala tẹ́lẹ̀ jẹ́mi náà tàbí sàgbàlá lè anahu fakọ̀dà kò sòsì jẹ́tàhu ó ti pàdánù omi ó ti pàdánù personality ara rẹ̀ anakumullah wa hiya tatihi won ni pin mi man kan won wa ni bodati leleyi omi to alomi ta omi ti won bi salwa omi ta nkan bi salwa la alomo ama ko le man kan kini ta fi bi be naam en to isala ni se o le ja si pe owo re ni se bo sese gbele dan a wa lomi hun mo naam ama ko le man kan Abdulgafar won ni bodati leleyi anabi muhammad sallallahu alaihi wasallam won ni awon sahabi anabi muhammad kanu yatabadaruna ila wadu rasulillahi sallallahu alaihi wasallam naam awon sahabi anabi ba anabi ba sa lawo mi ta anabi sa lawo won ma sare lo bi omi hun fa yamsahuna bi uju ahun won ma wa fi ra uju won lo mi ami alo la anabi tabarrukan bihi allah wa fi wal baraka ni Abdulgafar jazakumullah in sal akhraja qala ro tin kai akhraja wal bukhari ma bo bukhari lo mo jade be jazakumullah asim ko sa burun be babari wali yi olohun ta ma gbe ni olohun ni omi agbala re ta wa gbe ta fi rara ko se kankan wọ́n se bẹ́ẹ̀ fún anabi muhammad ẹ máa gbọ́ àfábì gàfà rẹ̀ wọ́n ní tàbárù kan bí ibi omi bàbá omi tí àwọn tàbí ibi sàlá ibi lọ́mọ sí ibi wọ́n àlùbáríkà ni wọ́n ní wà máa ká ní rasulillah sallallahu alaihi wasallam yẹmu náà òhun mi ń dáríkà anabi ò sì lé wọn àpẹ anabi ọ̀wá dájú ẹ máa gbọ́ anabi wọ́n ní wà láwọ́ ká ní lima ù nàjìsà ni tó bá yẹ kó mi wọn bá jó mi pé bá anabi nílá aláwọ pé omi wọn ti gbó mi ẹdọ tí ní kẹsọ mi tó bá ní minister imali lamana ahun mi anabi ọba ti lé wọn afọ́dù gafá anakumullah ọlọ́mọ sàbà dúpẹ́ fún yín àmì bàbá ọlọ́mọ sàbà sí ní sọ́dún ẹwà ní omi ẹlẹ́kẹ̀ẹ́ ẹlẹ́kẹ̀ẹ́ta olómi ẹlẹ́gbẹ̀ẹ́ tí ẹ wọ́n ní omi tó ń dọ̀tí ọ̀hún tí omi tí ọ̀dá ni ok sir
fagayara koda fonika o me to e bi gayara ti nkan kan idoti kan doti idoti kan lo da si halati bi yin ajasa tun tori awa ta jo wa le ki da si egbin kan da wa kana kolila won le gbin won wa ki fagayara ti ba'adu awsofi yi o wa yi kan o wa yi kan ninu awon iroyin ta ta fi ma mo omi to ami a ri pomi o netesi a ka sa mo pe a mo mu ase olodun ti wa me pe e mo gbadun na ni Abdulgafar ka to ani ka wa fo mi senu ko wa won eli si wa lenu aburun oyin si wa lenu agbo akari test oyin be test e won change a we launi abawo o na change o change awo a we ro iha o abu orun re o fe salu alabai lo asi wa o wa ri ki na da so bo mi igbe igbe ni gbo orun bi o da fa fi gbe kale ki to ni Abdulgafar ta ki ta fun la Abo wa gbo run ogi bi o mi ya ti wa kan bayi bi ogi ni bi omi dabi sara dabi josi ya fa bi ga fa akira ko la won afa wa ni idajo oru omi hun ti e a ni lo lati fi salu ala okay awa o da igba ti sole kan salu ni won yu la ya ta la yu ta wa la ya la yu ta wadu bihi kada wa la yu gita salu bihi so ti bi bayi anabi muhammad sallallahu alaihi wasallam o ya ma be so ma nje allah akbar allah musa jari baba wa bo mo de npe ojo lu ti lo ni baba igba te boro de bi omi ojo lekan eh agun besan la ma bi ko ni baba ojo do be loni o wa be na ojo baba igba be na e lo mi ojo se mi ojo lanfani kankan la mi abi o mi ojo lanfani la bi yo kanle ka bi yo kanle akira wa alquran bi yan ba se gbo yi se ri bi alquran n be nu awon ituma re to ja pe wa fi ya ni okay sir ah gboro tun ma da mu ki ma gi ba nabi ti chu hmm ami yi to po ju no qur'an for niya po me bi abi to ron gba de ro ni allah olorun a ma so si yan le ni hmm awon afa wa ni o mi ojo ta so pe wa olorun ni wa yuna zilu alaykum minas samai ma'an yu to hira kum bi allah ase bo ba re yan to ba fo mi ojo we o mi ofere fi wa wa gbe si we ofere fi ba yo wa gbo we alafi ojo ebi ti mara de ebi ti mara de omi ojo eh o wa fi webe o wa fi webe le yu to hira bi eh da ila le yu to hira kun bi yo lo lo mi ojo da so kale o ka le ba fi mo nti o da lara yin ni o ro la le pe baba wa wa mo le islam lo wa kila bi san ile san lo re kila bi san ile san bayi eh olorun olorun ko ma sa san gugu ale mo sa ba san ile san lo re baba wala la ilaha illallah wala ma sha allah la quwwata baba dupe pupo adupe pupo gugu en to lo fun yin laye ati kuwo nilo ni lo mo sa ba dupe fun yin o wala la ilaha illallah wala ma sha Allah la quwwata afa wa ta ngon la taro ni ana ni afa wa Sheikh Tajuddin Abdul Karim Muhammad Rozzaq omale ni ala adabi wala ma sha wala ba la jagba na Musa ba ti ko fun yin wala jo ma dasi wala ma jo ba je fun yin o gbe te ngo ajaki jadu aye ale kun anu ale gbe gbadu ale kun ala Musa se fun wa wala Musa kara kun albarka bu bu wana wala la hawla wala quwwata illa billah mai nanja latest Islamic lecture wala nda kuma jo ba je fun o aji mo de je Musa ba yin shi wa gba nu fi wa ajaki jadu aye Musa ba gbadu an o Rabbatu labluri wa la madu baje wala la hawla la quwwata illa billahi al aliy al azim ya ba no to loju koko aso number 13 insha allah plus 2347067436122 insha allah olo musa yenisi wa wala la hawla la quwwata illa billah atuma padara wa ni ijo mejo lori to yin to wa ni agboye esin islam insha allah ni dede agbo mejo si agbo mesan nigeria time insha allah lo musa yenisi wa wala hawla la quwwata illa billah dawahu subhanaka allahumma tahiyatu fiha salamu wa akhiru da'wana alhamdulillahi rabbil alamin assalamu alaykum